Ọmọ Yorùbá. Gbogbo àwa tí a jẹ́ òbí tí a jẹ́ ọmọ Yorùbá pátápátá àti àwa tá à ń gbìyànjú láti di òbí lọ́jọ́ iwájú, gbogbo yín ni mo kọ ìwé yìí sí. Ìrírí mi gẹ́gẹ́ bí olùkọ́ fún ọdún 11 òun ló mú mi kọ ìwé yìí. Mo sì fẹ́ kí ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kí ẹ gbọ́ ohun tí mo kọ. À á tí gbọ́ pọ́mọ Yorùbá tí ń gbé nílẹ̀ Yorùbá kò lè sọ Yorùbá bí? Kí ni ká ti gbọ́ pé ọmọ Yorùbá tí ń gbé nílẹ̀ Yorùbá ò mọ ìlú tó ti wá débi tí ó mọ ìdílé rẹ̀? Kí ni ká ti pe tọmọ Yorùbá tí ò mọ ìtumọ̀ orúkọ tí ń jẹ́, àmọ́ ńgbà táwa òbí náà ò tiẹ̀ ti fún wọn lórúkọ Yorùbá mọ́? Ṣé ká sọ wípé nítorí pé à ń gbèrò láti lọ sẹ́dẹ òun la ṣe fẹ́ bẹ̀dẹ̀ jẹ́? Ká má gbàgbé pé tá a bá dẹ́dẹ tá a ṣetán lẹ́dẹ, ẹ̀dẹ̀ là ń padà bọ̀. Tẹ́dẹ̀ bá ti wá bàjẹ́ ju bó ṣe yẹ lọ, ó kù ibi tá á forí sí. Ẹ jẹ́ n tiẹ̀ béèrè ìbéèrè kan lọ́wọ́ àwa òbí. Ǹjẹ́ ẹ̀yin ti rọ́mọ Haúsá kan rí tí ò lè sọ èdè Haúsá bí? Àbẹ́ ẹ ti rọ́mọ Íbò kan tí ò lè sọ èdè abínibí baba rẹ̀? Tí Yorùbá ti wá jẹ́, ṣe bórílẹ̀-èdè Nàìjíríà kan náà ni gbogbo wa jọ wà? Àbẹ́ ẹ ti gbàgbé wípé kò sí bí ọmọ wa ṣe lè sọ èdè Gẹ̀ẹ́sì tó, kò sọ́ dòyìnbó? Kódà kọ́mọ wa lè sọ òyìnbó bí ọ̀pẹ́ẹ̀rẹ̀, kò sọ́ dára wọn. A báà bímọ tiwa sílùú òyìnbó, kò yí àwọ̀ rẹ̀ padà, yóò kàn láǹfààní síwèé ìgbélùú lásán ni. Ọ̀rọ̀ ò sì ní tìtàìtọ́rọ̀ láàrin òun àtàwọn aráabí, kíá wọn ó ti máa fi àwọ̀ ara rẹ̀ bu. Ọ̀rọ̀ náà wá dàbí ẹni tí ó sọ ilé nù tí wọ́n ló so àpò ìyàkọ́. Ọ̀pọ̀lọpọ̀ ilé-ìwé tá à ń mú àwọn ọmọ wa lọ ni wọn ò ti kọ́ wọn lédè Yorùbá mọ́. Nígbà táwa tá a bí wọn gan ò ti sọ́ sí wọn mọ́ ńlé. Ọmọ Yorùbá tó bá tún wá sọ Yorùbá ńléèwé, wọ́n á ló sọ vernacular. Ó mà ṣe o. Ọmọ Yorùbá ò wá lè ka Yorùbá débi tí ó kọ ọ́ sílẹ̀. Bá a bá tún sọ ọ́ sí wọn, wọ́n á ní I didn't get you sir. Ẹ má mà jẹ́ kédè Yorùbá ó di ohun ìgbàgbé. Ẹ má jẹ́ kí èdè abínibí wa ó parẹ́ nínú ayé. À á kàn ń pe ọ̀rọ̀ yìí lówe ni, ó ti ń láró nù. Torí pé tá a bá ń bá báyìí lọ, àfàìmọ̀ kédè Yorùbá ó mọ́ di èdè àná. Ṣebí wọ́n ní bíná bá kú á fi eérú bojú. Bọ́gẹ̀dẹ̀ bá kú á fọmọ ẹ̀ rọ́pò. Ṣé tí àwa òbí bá dàgbà títítí, tí a dàgbà tá a dògbó tá a rebi àgbáre, ṣé èdè Yorùbá ó ṣẹ́kù lẹ́nu àwọn ọmọ wa? Mo fìdáhùn rẹ̀ lẹ̀ fún wa. Ẹ wò ó, ọ̀pọ̀ ọ̀rọ̀ ò kágbọ̀n, afẹ́fẹ́ lásán ní ń gbé e lọ. Ẹ̀yin òbí, ẹ ṣàtúnṣe lórí ọ̀rọ̀ yìí kó tó búrẹ́kẹ́ jù báyìí lọ. Kẹ́ ẹ má gbàgbé pé Yorùbá tiwantiwa